Iwori ayoka. Iwori yoka babaláwo ọká ló dé bá fún ọká. Ọká aláwọ̀ bòbò ìgbà tí ń fomi ojú ṣògbèrè tọmọ ẹbọ wọn ni kó lọ gbèsè. Rírú ẹbọ èrò àtùkà èṣù. Ẹ wá bá ní jẹ̀bútú ọmọ. Jẹ̀bútú ọmọ léèrè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún. Ìka ní ọwọ́ òsì fún. Ifá pé òun péré ọmọ. Ẹ̀rí ọká aláwọ̀ bòbò tí bá ń sọ nínú odò yìí òun lójú ọmọ ń pọ́n. Wọ́n lè dọlọ́mọ ìní ń dábàá sí. Ifá pé àgàn kan ń bẹ ní àbíta àdìgbé da Ifá yìí. Ifá pé kí ẹni yìí ó rúbọ. Ifá pé aṣọ kan ń bẹ lọ́dọ̀ ẹni yìí tó fara jọ àwọ̀ ọká. Ifá pé kó fi kún ẹbọ rú. Gbogbo ohun tó bá sì ti jọ mọ́ bí àwọ̀ ọká nínú aṣọ. Ifá pé kó mọ́ lò ó kó lè bá àdọ́lọ́mọ ni. Kíre gbogbo lè bá àtò lọ́wọ́. Ifá pé ayọ̀ yẹ ọ̀rọ̀ rẹ̀ ó sì dayọ̀. Ẹ̀rí ọká rúbọ lóòótọ́ wọ́n yìí ṣe àkóso Ifá fún. Ó ṣe di pé ọká bẹ̀rẹ̀ sí ní dọ́lọ́mọ nu. Ire gbogbo tó lọ́wọ́ inú rẹ̀ dùn. Ẹni táyé ti wò pé kò lè bímọ ọ̀dọ́lọ́mọ. Ọwọ́ atan ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó àwo Ifá. Ifá ń yẹ Elédùmarè ọba ìyìn Ìwòrì yọ́ká babaláwo ọká ló dé bá fún ọká. Ọká aláwọ̀ bòbò ìgbà tí ń fomi ojú ṣògbèrè ọ̀tọ́ ọmọ ẹbọ wọn ní kó lọ gbèsè. Rírú ẹbọ èrò àtùkà èṣù. Ẹ wá bá ní jẹ̀bútú ọmọ léèrè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ìwòrì àyọ̀ká ṣe bó olóòrókó. Ìwòrì àyọ̀ká ṣe bó olóòródò. A ti ṣe báṣu wẹ́rẹ́wẹ́rẹ́ nílé bàbá. Adébáfúnládì ẹ̀yìn tí ń fomi ojú ṣògbèrè ọmọ ẹbọ wọn ní kó ṣe. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ọmọ ìka ní ọwọ́ òsì fún. Ifá pé kélé yóò béèrè ohun tí Ṣàngó gbà kó lọ bọ Ṣàngó dáadáa. Kó sì ṣọ́ra fún ìwà àgàbàǹgebè. Kó ṣọ́ra fún ìwà jìbìtì. Kó ṣọ́ra fún ìwà àfọwọ́rá. Ẹ̀rí ládì ẹ̀yìn òun ni ojú ọmọ ń pọ́n. Wọ́n lè dọ́lọ́mọ ìní ń dáfá sí. Wọ́n ní kórúbọ o. Pé yóò di ọlọ́mọ. Pápẹ́ àbí orí kan ní eléyìí. Nítorí ẹ̀ dáfá sí. Pápẹ́ kó lọ bọ Ṣàngó kórè yóò lè bá tètè tó lọ́wọ́. Pápẹ́ ẹni ńlá sì lẹni tá a dá Ifá yìí fún. Pápẹ́ tó bá yẹ pé aláboyún la bá dá fún. Pápẹ́ ọmọ tí ń bẹ nínú ẹ̀ alágbára ọmọ ni. Pápẹ́ kí wọ́n rúbọ fún. Pápẹ́ ikú ò ní pa àrùn òsì ní ṣe eré gbogbo. Pápẹ́ yóò tó lọ́wọ́. A ti ṣe mọ ládìí ẹ̀yìn òun là á pe Ṣàngó. Ìgbà tó rúbọ bó ṣe di pé ọ̀dọ̀ ọlọ́mọ wẹ́rẹ́ nu. Ọmọ Ṣàngó pọ̀ pé kò lóǹkà. Ó wá tán ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó àwo Ifá. Ifá ń yẹ Elédùmarè ọba ìyìn àwọn Ìwòrì àyọ̀ká ṣe bó olóòrókó. Ìwòrì àyọ̀ká ṣe bó olóòródò. A ti ṣe báṣu wẹ́rẹ́wẹ́rẹ́ nílé bàbá. Adébáfúnládì ẹ̀yìn ìgbà tí ń fomi ojú ṣògbèrè tọmọ ẹbọ wọn ní kó lọ gbèsè. Kèpẹ́ bẹ́ẹ̀ ni èjìnà kábà ní jẹ̀bútú ọmọ léèrè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Àwo kéré àwọ̀ àgórí ẹni. Àwo dàgbà àwọ̀ àgórí ẹni. Kéré àwo òsì ló tù ú fẹ̀. Adébáfúnwòrì àyọ̀ká tí ó tẹ́ ní ọ̀là lẹ̀ dọ́mọ́. Ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ìka ní ọwọ́ òsì fún. Fápò ń pèrè ọ̀là. Fásipò ń pèrè ọmọ. Fápò ń pèrè àyíká wà. Ifá pé gbogbo ohun tẹ́lẹ̀ yìí bá ń ṣe kó máa ṣe nítorí ọmọ, kó máa ṣe nítorí ọjọ́ alẹ́, kó máa ṣe nítorí ọjọ́ ọ̀la, kó gbìyànjú àti sáré ọ̀la di àwọn ọmọ tó bá bí. Ifá pé yọ́ là o, àwọn ọmọ rẹ̀ náà ó sì là. Níbi tá a ti gbé dá Ìwòrì lọ́tún, ìka ní ọwọ́ òsì. Ifá pé gbogbo ọlá tí eléyìí ọba wà ní kó máa gbìyànjú àti máa jókòó lórí ẹni. Bẹ́ẹ̀ kó máa tẹ́ ẹni fáwọn àlejò nídàákọ̀ọ̀kan. Ó ti lè kí ẹni náà là tó. Ifá pé kọ́lá rẹ̀ ó lè bá a máa tẹ̀síwájú ni. Pápẹ́ kí ọ̀la rẹ̀ ó lè bá a máa gòkè. Pápẹ́ kí ọ̀la rẹ̀ ó lè kọ́ mọ́ bá a lópin. Nípa pé náà ni níbi tá a rí pé dá Ìwòrì lọ́tún ìka ní ọwọ́ òsì. Ẹ̀rí Ìwòrì àyọ̀ká òun ni ojú rẹ̀ ń pọ́n. Àbẹ́rẹ́ ẹ̀yìn ajédé ọ̀làdé eré gbogbo tóun lọ́wọ́ ní dáfá sí wọn ní kó rúbọ. Pápẹ́ kí eléyìí ó fi ẹni kó fi kún ẹbọ rú ń bẹ̀. Kí wọ́n bá ṣe àyájọ́ fásọ̀kan kọ́ mọ̀ lọ́ọ́ lò ń lé. Pápẹ́ yọ́lá o yóò sì ní láárí. Ọwọ́ atan ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó àwo Ifá ń yẹ Elédùmarè ọba. Ìyìn àwọn àwo kéré àwọ̀ àgórí ẹni. Àwo dàgbà àwọ̀ àgórí ẹni. Kéré àwo òsì ló tù ú fẹ̀. Adébáfúnwòrì àyọ̀ká tí ó tẹ́ ní ọ̀là dọ́mọ́. Ìjẹ́ tẹ́ni fún mi ń jókòó ọmọ Ìwòrì àyọ̀ká tẹ́ni fún mi ń jókòó. Ọmọ Ìwòrì àyọ̀ká tẹ́ni fún mi ń jókòó.
ìwòrì yọ́ká adífá fún bàbá pọ́kápọ́ká tí wọ́n ní ọ gbọ́dọ̀ jọká mọ́. ìgbà ìṣẹ́bó ìgbà ètèrú ẹ̀yìn òrífà òkìbí ti ń ṣe ifá òde aláṣẹ ọ̀pọ̀ ẹ̀mí àbíṣẹ́ wàrà. ẹni tí odò ifá ìwòrì lọ́tún ọmọ ìkànnì ọwọ́ òsì bá bí ẹ̀ ń fa pé kélé yọ ọmọ ṣe àìgbọràn kó ṣọ́ra fún ìwà ìgbọràn bí bá ti ń da kó sì máa ru ń fa pé kí ire gbogbo lè bá a tó lọ́wọ́ ni. pàápàá fa pé kí eléyọ̀ ṣọ́ra fún ọ̀ká ní jíjẹ fa pé kí ọmọ bá a mọ máàmú bóore fa pé kó lè bá a là káyọ̀ lè bá a yẹ kọ́mọ wa bọ ẹlẹ́dẹ̀ dáadáa gbogbo tó bá ti fẹ́ dáwọ́lé fa pé kó máa béèrè sí kó lè bá a ṣàṣeyọrí fa pé òun péré ọkọ̀ òun péré ilé kíkọ́ òun péré àṣeyọrí fa pé kí eléyọ̀ ọmọ wa ṣọ̀ṣẹ̀ dáadáa nídìí òun fa kó ṣọ̀ṣẹ̀ fáwọn ọmọ kóun náà ṣọ̀ṣẹ̀ fún rẹ̀ ń fa pé ọmọ fa ni kó sì lọ ní ìmọ̀ fa lójú ìwòrì lọ́tún ìkànnì ọwọ́ òsì fa pé eré gbogbo yóò sùn bọ̀ fa pé eré gbogbo sì ń bẹ fún lójú ìwòrì lọ́tún ìkànnì ọwọ́ òsì wá ní kí n ṣe ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣe.